Kò sí àpè àchàkè mọ player sẹ o tó tó mi ònu. Ní ẹgbẹ́ mi, wọ́n bá fẹ́ wọ́n always time wọ́n kọ́ football kò ní ní ẹ̀chọ́ wọn ni wọ́n fi Ghana lẹ́yìn ní ma sọ àmì ní ma lè bù tó flé mi kẹ́kẹ́ gbẹ́ mi tó tó ṣàlà tó tó amadan bẹ́ẹ̀ kí n kàn. Ọ̀ṣìá bó ayé nkúnakọ́ ìté nkúnakọ́.